Good evening and welcome. I am Joseph Oyukola with the Carnival Radio News Update. In the news this evening, Oyo State High Court has ordered United Bank for Africa not to release funds from 30 Osun local government accounts opened by sacked APC chairmen and councillors. The interim injunction was granted in a suit after Osun Attorney General Oluwole Jimi Bada sought protection over the statutory allocations transferred by the federal government. Justice A.L. Akintola of Court 5 held the matter ex parte with Jimi Bada as claimant and UBA as respondent. The court restrained the bank from releasing any local government funds pending determination of a motion for interlocutory injunction. Justice Akintola said the claimant showed urgency, warning that delay could cause irreversible harm to the state. Meanwhile, the federal government has declared Wednesday, October 4th, 2025, a public holiday to mark Nigerians' 65th independence anniversary. Interior Minister Dr. Lubumi Tojojo announced the declaration in a statement signed by the Ministry Permanent Secretary, Dr. Ajani. He congratulated Nigerians at home and abroad, urging unity, resilience, and commitment to the nation's growth since independence in 1960. He called on citizens to support President Bola Ahmed Tinubu's renewed hope agenda, focused on national rebirth, economic transformation, and collective prosperity. Celebrations for the anniversary themed Nigeria at 65, all hands on deck for a greater nation, has begun with prayers in mosques and churches. In the meantime, the Academic Staff Union of Universities has issued a 14-day ultimatum to the federal government. The decision followed the union's National Executive Council meeting held on Sunday at the University of Abuja. ASU's National President, Professor Chris Puwana, disclosed this in a statement on strike action personally signed in Abuja. He said the government has neglected the university system and consistently refused to meet the union's demands. ASU warned that failure to act within 14 days could trigger a 2-week warning strike, followed by a total and indefinite shutdown. On the foreign scene, President Putin today Monday signed a law to pull Russia out of the European Anti-Torture Convention. As Moscow extricates itself from Western bodies it was kicked out of or quit over its offensive on Ukraine. Russia was expelled from the Council of Europe, an international human rights monitor, in March 2022, though it had technically remained a party to its European Convention for the Prevention of Torture. The landmark agreement aims to strengthen the rights of persons deprived of their liberty and empowers monitors to visit prisons and detention centers. Explanatory notes to the law, which was passed earlier by Russia's rubber stamp parliament, accused the Council of Europe of discrimination by refusing to appoint a Russian representative to the bodies. An interesting water sport. FIFA sanctioned the South Africa Football Association for feeding an ineligible player, midfielder, to Boho Bokwana in the World Cup qualifier against Lesotho on March 21st, 2025. The governing body ruled that SAFA breached Article 19 of the FIFA Disciplinary Code and Article 14 of the 2026 World Cup Preliminary Competition Regulations. As punishment, South Africa must forfeit the match 3-0 in favor of Lesotho and pay a fine of 100,000 Swiss francs. Mokoana has also been handed a warning for his role in the violation.
At our hands, Carnival Radio News Update. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Alice Battersi Okemkuku. I am Joseph Oyokola. Good evening and please do well to enjoy the rest of your day. Your kind of music, all day, all night, right here on your one and only station. Carnival Radio, enjoyment unlimited. Fún àwọn ètò tó gbámúsé, orin àsìkò, eré ìdárayá, ọ̀rọ̀ ìsítí, àwọn ètò tó dọ́sọ̀ àti àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò tó lè ṣàwùjọ wa láǹfààní. Carnival Radio ní kẹ́ ẹ máa gbọ́. Wòs lọ́dọ̀ tiwa ọjọ́ gbogbo bí ọdún. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sétí gbọ̀yìn láti Carnival Radio. Joseph Oyekola lóníròyìn yín. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, ilé-ẹjọ́ gíga kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ń ṣe bẹ́ẹ̀ pàṣẹ o fún báńkì United Bank of Africa láti máa fi owó sílẹ̀ o èyí tó wà fún àwọn ìjọba ìbílẹ̀ 30 tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, èyí tí a kò sùn owó èyí tí àwọn alága ní ìpínlẹ̀ ọ̀hún láti ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ṣí o bẹ́ẹ̀ gẹ́gẹ́ làwọn kánsílọ̀ náà. Ìdájọ́ náà ló wáyé lónìí láti ọwọ́ ọ̀gá àgbà àti olùdájọ́ o, èyí tí ẹjọ́ tí Olúwọlé Jimmy Ìbàdàn tó pè o láti lè má jẹ́ kí wọ́n fi owó ọ̀hún léde èyí tí ìjọba àpapọ̀ tó fi ránṣẹ́. Onídàájọ́ A.L. Akíntọ́lá ti ilé-ẹjọ́ karùn-ún ló wá gbé ẹjọ́ ọ̀hún lónìí, èyí tí Jimmy Ìbàdàn tó jẹ́ olùpẹ̀jọ́ ti báńkì UBA náà jẹ́ olùjẹ́jọ́. Bẹ́ẹ̀ nílé ẹjọ́ ọ̀hún ti wá pàṣẹ o wípé báńkì ọ̀hún ní kò gbọdọ̀ jẹ́ kí owó ọ̀hún kó bóde lọ sínú àpò òṣùwọ̀n èyí tí àwọn alága tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé yìí tí wọ́n ṣí o títí tí ìdájọ́ tó kúnná tí ó fi wáyé lórí ọ̀rọ̀ náà. Onídàájọ́ Akíntọ́lá ló wá jẹ́ kó di mímọ̀ wípé olùpẹ̀jọ́ ló jẹ́ kó di mímọ̀ o wípé ẹjọ́ ọ̀hún lòun fẹ́ ní kánmọ́nkíá tí ó dẹ̀ ń ṣe kìlọ̀ wípé òun ò fẹ́ kí wọ́n fẹjọ́ ọ̀hún falẹ̀ rárá, nítorí wípé tó má fi ẹjọ́ ọ̀hún falẹ̀ ló lè fa wàhálà àti yánpọnyánrin ní ìpínlẹ̀ náà. Ẹ̀wẹ̀, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe bẹ́ẹ̀ kéde ọjọ́rú ọjọ́ kìíní oṣù kẹwàá ọdún tí a wà yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ láti fi lè ṣe àyájọ́ orílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn tí ó pé ọdún 75 tí ó ti gba òmìnira o. Mínísítà fún ọ̀rọ̀ abẹnú nílẹ̀ wa Nàìjíríà Dr. Olúbùnmi Túnjí Òjó ló kéde ọ̀rọ̀ yìí níbi ọ̀rọ̀ kan èyí tí akọ̀wé gbogbogbò fún àjọ ọ̀hún tó buwọ́lù, ìyún ọ̀mọ̀wé Àjàní. Níbẹ̀ ló ti wá ń ṣe bẹ́ẹ̀ kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun o tó dẹ̀ ń rọ̀ wọ́n láti fìmọ̀ ṣọ̀kan o kí wọ́n dẹ̀ ní ẹ̀mí ìfọkànsìn pẹ̀lú ẹ̀mí tó dúró láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà kògì àgbà. Ó wá ń kí wọn pẹ̀lú akitiyan wọn tó ti kó láti ọdún 1960 tá a ti gba òmìnira o. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbẹ̀ ló ti wá ránṣẹ́ sí gbogbo orílẹ̀-èdè yìí láti gbárùkù ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn ìgbésẹ̀ ọlọ́kan-ò-jọ̀kan lẹ́yìn tó ń gùn lé láti lè jẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà kó dúró re o, láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà yìí kó di àtúnbí àti àwọn nǹkan míì. Níbi ayẹyẹ
ọdún márùndínláàádọ́rin ọ̀hún torí nàìjíríà ń ṣe tó gba òmìnira ni wọ́n pe àkórí ẹ̀ ní all hands on deck, eléyìí tí ó mú kí nàìjíríà kó gòkè àgbà tó dẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà láwọn mọ́sálásí àti àwọn ilé ìjọsìn. ní báyìí agbáríjọpọ̀ àwọn òṣìṣẹ́ fásitì tí wọ́n ń ṣe olùkọ́ ni wọ́n ti wá ń ṣe bẹ́ẹ̀ o fi ìkìlọ̀ ọlọ́jọ́ 14 ránṣẹ́ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè nàìjíríà. ìgbésẹ̀ yìí ló tẹ̀lé o lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé tẹ̀ẹ́kótó àwọn ìgbìmọ̀ àjọ ọ̀hún tí wọ́n ṣe lọ́jọ́ ìsinmi ní fásitì tìlú àbújá. ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ asuu lórílẹ̀-èdè nàìjíríà ọ̀jọ̀gbọ́n Chris Puwana ló sọ lójú ọ̀rọ̀ yìí wípé níṣe ni òun gangan fún ara òun o lòun ò buwọ́ lu ìyanṣẹ́lódì ọ̀hún nílùú àbújá o. jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ló ti ń kọtí ọ̀gbọ́n yìí sí àwọn fásitì tó ń bẹ jákèjádò orílẹ̀-èdè nàìjíríà tó dẹ̀ tún jẹ́ wípé gbogbo àwọn àdéhùn eléyìí táwọn bá gùn lé pẹ̀lú ìjọba àpapọ̀ ìwọ̀n ìkísíkà àdéhùn o tí wọ́n dẹ̀ mọ́ ni àwọn lára. níbẹ̀ lásù tí kò wá ti ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ wípé tí ìjọba bá tẹ̀tì látún ti tẹ̀lé ìkìlọ̀ ní ọjọ́ 14 táwọn fẹ́ fún wọn yìí iná lè yọrí sí ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́sẹ̀ méjì tí ìjọba àpapọ̀ bá tún wá ṣe nǹkan kan lórí ẹ̀ ló máa jẹ́ wípé àwọn máa gùn lé ìyanṣẹ́lódì eléyìí tí ò ní gbèdéke. kọ́níjú báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. àmú ìròyìn ń tọ̀ yín wá láti ẹ̀ka iléeṣẹ́ Carnival Radio tó ń rí sí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ. èyí tí tẹ́sí ọ̀kẹ́mùkọ́kọ́ Elizabeth tó dẹ̀ ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Joseph Oyèkọ́lá lórúkọ tèmi o. bí orílẹ̀-èdè Nàìjíríà bá máa dára ẹ jẹ́ ká ní ìfẹ́ ayọ̀ àti ìṣọ̀kan. ọ̀rọ̀ yìí ló wá láti Carnival Radio kí ẹ ní àṣálẹ́ èyí tí ó dára o.